Ọbọ̀lọ́run ló ń ṣe bẹ́bẹ́, má bá lókè ló ń ṣe bẹ́bẹ́. Gbogbo àwọn aláṣàbí sí iṣẹ́ bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́. Ẹ̀kan ṣe sábọ́dà Farouk lórí ohun tẹ́ ń dojúkọ. Ọba ti ń gbàdúrà ẹ̀dá yóò gbàdúrà gbogbo wa. Bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́, bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́. Gbogbo wa aláṣàbí sí iṣẹ́ bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́. Dr. Prophetess Tokunbo Abọ́dẹ́rìn aláṣẹ àtolùdarí ẹ̀sàbọ̀dà àṣàrù tú káàkiri àgbáláyé. Obìnrin akọni tí elédùn máre ẹran láti fi ewé àtẹ̀gò tún ọmọ aráyé sílẹ̀ pẹ̀lú ìtọ́ni Ọlọ́run. Bógun ti ń sẹ́bẹ̀ náà nìdè ń já pẹ̀lú agbára àṣẹ ńlá tí a fi fún látọ̀dọ̀ elédùn máre ọba. Dákun irú ogun àbá ìsàn wo lòun mú mọ́ra tó lè wí náà? Ṣé kánsà ni, HIV ni, àbí fáíbúrọ̀dù lòun bá kó o lọ́wọ́? Àbí wọ́n ti nǹkan ọmọkùnrin rẹ ò ṣe dédé? Àbó ohun tó ti lé látọjọ́ yìí tọwọ́ rẹ ò tí ì tó? Onírúurú sẹ́tẹ́lẹ́dùn máre èyí ti parí lọ́wọ́ lọ́dọ̀ ẹ sábọ́dà àṣàrù ti ọjàre. Òróró àánú ń bẹ, òróró ààbò náà wà pẹ̀lú iṣẹ́ ìtúsílẹ̀ ọlọ́jọ́ mẹ́tàlá. Àbí fún àṣeyọrí lẹ́nu iṣẹ́ rẹ ni, ìwé ìgbélú ni ìwọ wa. Àbó tí ẹ fẹ́ mọ áńgẹ́lì rẹ ni, àbó sì fẹ́ mọ rántí àlá rẹ ni kedere. Dúà ṣàìṣe fún tolólùfẹ́ àdọ́dún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń jẹ́rìí sí iṣẹ́ ìyanu tóluwá ti gbọ́wọ́ aláṣàbí ṣe. Fọ́lá ayé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí wọn lórí nọ́mbà yìí. +358 9954 58 33. Abẹ́ ẹ sì tún lè kàn sí wọn lórí wẹ́bsáìtì yìí wọn lórí www.esabotspiritual.com náà ni. Bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́, bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́. Gbogbo wa aláṣàbí sí iṣẹ́ bàbá lókè ló ń ṣe bẹ́bẹ́. Ọmọ ewé ọmọ egbò, ọmọ ewé ọmọ egbò, ẹ bá wa ká ṣáàbí kú sẹ́ o. Ọmọ ewé ọmọ egbò, ọmọ ewé ọmọ egbò, ẹ bá wa ká ṣáàbí kú sẹ́ o. Ẹ kàlà sàbí àwa.